tèmi ẹ káalẹ́ o, ṣé dáadáa ni mo bá yín o, adẹ̀kú ìsinmi èní o, adẹ̀kú àjọyọ̀ ti àwọn bàbá wa lágbàáyé lágbára Ọlọ́run a máa ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé àti àwa àtàwọn bàbá wa gbogbo wa jọ máa jèrè ọmọ o, orí wo dẹ̀ nígbà bọ̀dẹ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní alẹ́ yìí o, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ ní kí tó máa bọ́rọ̀ mi lọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tèmi, àwọn olólùfẹ́ Kẹ́mi Bùkọ́lá, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi dénúdénú. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe sórí Kẹ́mi B Show lágbára Ọlọ́run, ọwọ́ tẹ́ fi tẹ́ subscribe yẹn, ọwọ́ yẹn ní fi gbọ́mọ sí. Mo lè fẹ́ sọ fún ẹ̀yin tó kù náà, àgbo ṣì ń tà. Gbogbo tó bá ń ṣe é lágọ̀ọ́ ara, ẹ pè mí. Eléyìí tí n bá mọ̀ nípa ẹ̀ máa sọ fún yín, eléyìí tí n bá mọ̀ nípa ẹ̀ máa sọ fún yín pé mi mọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ti ń rà á náà ti ń jẹ́rìí sí iṣẹ́ tí àgbo náà ń ṣe. Àgbo tèmi ń tà kò sí pé báyà àgbo kan ṣiṣẹ́ fún iṣẹ́ mẹ́rin. Àgbo kan fún iṣẹ́ kan ni, àgbo kan fún iṣẹ́ kan ni, bó ṣe wà nìyẹn. Eléyìí tí mi rántí mẹ́nu torí mo ṣe show lánàá lórí Kẹ́mi B Show yẹn. Ìwọ tó bá ní èélá ṣẹ̀gẹ̀dómi àbí èélá alápáǹdì, mi rántí sọ ní orí show yẹn, ẹ pè mí. Ṣé ẹ rí èélá ṣẹ̀gẹ̀dómi yẹn? Ó máa ń jẹ́ kára èèyàn wúwo, gbogbo orí á máa dùn ẹ́, gbogbo ara máa dùn ẹ́, gbogbo ojú á máa wú, ara gbogbo ojú á wú, gbogbo ara máa wú. Ìwọ tó bá gé èèyàn dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ á dàbí pé ó fẹ́ máa pupa. Òun ni o, ẹ̀jẹ̀ yẹn ti ń domi nìyẹn. Wọ́n ṣe ń domi á dẹ̀ máa nìyàn lára. Àgbo tó máa mu tó máa fi tọ́ dànù, àgúnmu ẹ̀ wà, àgbo ẹ̀ wà. Eléyìí tó yẹ pé alápáǹdì tó yẹ pé ó máa ṣe pàpàpà síyàn lára, eléyìí tó ẹ máa mu tó máa pa tinú, eléyìí tẹ́lẹ̀ tí máa pa tẹ́ pé ara yín máa sùn tó máa dàbí ara ọmọ tuntun, ó wà. Ẹ pè mí lórí àgbo lélẹ̀ ta polówó ẹ̀yin ẹ lọ wò ó ń bẹ̀. Eléyìí nìkan ni mi rántí polówó lánàá, ẹ lọ wò ó ń bẹ̀ lórí Kẹ́mi B Show. KEMBEE Kẹ́mi B Show. Ẹ lọ síbẹ̀, ẹ bá ti tẹ Kẹ́mi yẹn á ti gbé jáde. Ẹ lọ síbẹ̀ ẹ rí, a ti ṣe fídíò bíi mélòó kan síbẹ̀, ẹ lọ wò ó. So àìsàn ò ní fi ara wa ṣe ibùgbé o. Ilẹ̀ dẹ̀ ṣì wà, ilẹ̀ ṣì wà rẹpẹtẹ. Ilẹ̀ kan wà ní 5 acres ní ibẹ̀ yẹn, wọ́n ti kọ́ iléeṣẹ́ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo show ẹ̀ náà nínú show tí mo ṣe sí page kejì yẹn, ẹ lọ wò ó. 5 acres ní ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ fẹ́ ta ní 50 million. Ilẹ̀ yẹn wọ́n show owó títì gbogbo bẹ́ẹ̀ wà òkè, ẹ lè ra kẹ́tì tuta. So a dẹ̀ tún ní ilẹ̀ tá ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà ní Eruku. Ẹ bá ti lọ Bàdágìrì, ẹ bọ́lẹ̀ ní oko afọ́, ọ̀kadà 200, 300,000, oní 200,000 wà. Ẹ wá ra ilẹ̀ yín kó tó pẹ́, ẹ wá ra. Àwọn èèyàn tí ń wọlé, wọ́n ti ń rà lọ́tùn lósì lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ra ilẹ̀ yẹn ẹ máa jèrè o. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ra àgbo lọ́wọ́ mi ẹ máa jèrè. Èrè gbogbo tẹ́ bá dáwọ́ lé báyìí, èrè ló máa yọ ń bẹ̀. Ẹ ní ṣòwò short. Gbogbo ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ yín ẹ máa ní tẹ́ńbẹ̀. Èmi àti yín àní tẹ́ ẹni tìkà. Olórí burúkú ò ní bá wa ṣe. Ẹni táyé ti bàjẹ́, táyé ti jóná kò ní súnmọ́ wa lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní alẹ́ yìí ni pé ẹ̀yin Yorùbá ní gbogbo ẹ̀yà tọ́lọ̀ ń dá ní káàpẹ́ pé láyé, kì í ṣe ní Nàìjíríà nìkan, láyé àwa Yorùbá la burú jù. Yorùbá ṣe torí àti jẹ, á dẹ̀ bá iye ọmọ ìyá ẹ̀ jẹ́. Ó mọ̀ pé ikú wà níbí o, ṣùgbọ́n tó bá ti rí tọ́rọ́kọ́bọ̀ ń bẹ̀, kò kọ̀ kí ọmọ ìyá òun kó kú, kóun ṣáà ti máa jẹun. Ṣùgbọ́n lágbára Ọlọ́run wá rí mọ̀ pé ẹkún ọmọ Yorùbá ó gun òkè lọ bá Ọlọ́run lókè. Ọlọ́run wá wò wá ṣe láàánú tó wá fi ọmọ kan bí ẹgbẹ̀rún ọmọ, ìyẹn bàbá wa Sunday Igboho Òòṣà, ó wá fi jíǹkí wa. Ẹ̀yin kan olórí burúkú kan, ẹ̀yin aláyé bàjẹ́, aláyé ta pa ò,
ẹ wá jáde ẹ wá níbo ni bàbá fẹ́ gbà lọ, ẹ wá fẹ́ máa fi bàbá bàbá tẹ́pọ̀ bó ṣe ń ṣiṣẹ́ bí gbogbo ayé ṣe ń bú bàbá yẹn. Èèyàn ni bàbá Sunday Igboho, èèyàn tó lè ṣe irú nǹkan tí bàbá Sunday Igboho ṣe kán bọ́ta kò sí. Ẹ wo nǹkan tí bàbá yẹn ti fetí gbọ́, ó ṣe bí pé òun ò gbọ́ ni, ó ní lá àbí tóun bá gbé àwọn ọmọ Yorùbá dé ilẹ̀ ìlérí. Lẹ́nu jẹ́ mẹ́ta ẹ wo nǹkan tí mọ́là kan sọ, ẹ̀yin òpònú ayérádàkẹ́ gbọ́ bí kẹ́ wá gbọ́rọ̀ títí yín, ẹ̀yin dìndìnrìn adàgbà má dànù alátẹnujẹ aṣẹlẹ̀jẹ, ẹni tó ti ṣépè mí pé kò ní láárí. Lẹ́nu jẹ́ mẹ́ta yìí mọ́là kan dẹ̀ ń sọ, ó dẹ̀ ń wo gbogbo Yorùbá bá ṣe pọ̀ tó, ó dẹ̀ ń parọ́ mọ́ wa lójúkorojú. Pẹ́pẹ́ sí ogun kan tí wọ́n kókó àtàn kọ́ nílẹ̀ Yorùbá pé owó Haúsá náà fi kọ́. Ẹ máa gbọ́rọ̀ ọ̀rọ̀ báyẹn. Àwọn pípù yìí nǹkan tí wọ́n ń rò látọjọ́ ìyẹn tó fi ń hùwà tó ń wù pé yes àwọn ló ní Nàìjíríà. Olójẹ́ kan máa fọmọ síbi tẹ́kùn ti máa rówó, wọ́n ti bìlí pé nǹkan tó ń sọ yẹn táwọn bàbá wọn sọ fún wọn yẹn, torí bàbá máa tó sọ yẹn ò tí lójú 60 years lọ. Nǹkan tí wọ́n ti gbé sí wọn lórí, òun ni àwọn náà òun ní nǹkan tó bá fèrè tán, nǹkan tó bá fún sínú fèrè ló ń fọn jáde. Nǹkan tó ń sọ láàrin ara wọn lòun ń gbé jáde yẹn. Ipò ogun nǹkan táwa fi ń yan ọgàn nílẹ̀ Yorùbá lénìí o, ó ní àwọn owó àwọn làwọn fi ṣe. Ẹ gbọ́ ṣé ó rí bẹ́ẹ̀? Ẹ̀yin bàbá mi tẹ̀wá ńlé àti ìyá mi tẹ̀wá ńlé, ṣé lóòótọ́ ni mọ́là yẹn sọ? Abájọ tó fi ilé ayé ni wá lára, abájọ tó fi kó gbọ́rọ̀ Nàìjíríà tó ń kó sọ́dọ̀, abájọ tó fi kó gbogbo nǹkan tó jẹ́ kí àwọn mẹ́ta máa pín táwọn wá ń kó sí ọ̀dọ̀ wọn. Abájọ àwa ni a fẹ́ lọ, ẹ̀yin kan wá ṣe torí tọ́rọ́kọ́ bọ̀ tẹ́ ń rí, ẹ wá fẹ́ máa tako bàbá wa aṣíwájú wa táwa Yorùbá gbójúlé, táwa Yorùbá fẹ̀yìntì. Ẹ wá jáde ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá sọ kátàkátà, ẹ sọ rédèrèdè. Nǹkan tó ní jẹ́ kí n sọ̀rọ̀ MC Oluomo sí ọ̀rọ̀ yìí ni wípé èmi máa ń ṣe kinní kan, tó bá níyàn kan wí ó sọ nǹkan kan, tẹ́ni ẹ bá jáde tó bá wá sọ tó jáde tí mo gbọ́ lẹ́nu ẹ̀ báyẹn gbogbo àwọn tó ń ṣáàtì tó ń fẹ́ máa ṣe bíi pé báyá wọ́n sọ̀rọ̀ sí máa yẹn, máa yóò tí jáde kó dárúkọ Sunday Igboho rí, kó bú Sunday Igboho rí. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá gọ̀, ẹni tó bá gbọ́n, òun ló máa ń kọ́ ẹni tí báwo ló ṣe sọ wọ́n ní ọ̀rọ̀ tí alọ́gbọ́n bá sọ ẹnu àṣírí láti ń gbọ́. Òun lè ọ̀rọ̀ àbọ̀ lọ́rẹ́ tó lóun gbé France, tó ní òun jẹ́ Legacy, tó bọ́ síta ìwọ àbọ̀ lọ́rẹ́ yìí, ó àyákù ẹ o. Ṣé ìwọ sọ Sunday Igboho èèyàn títí wá, aláàánú wa nílẹ̀ Yorùbá, aṣíwájú rere, ẹni tó ṣe é fẹ̀yìntì, ọmọ kan bíi ẹgbẹ̀rún ọmọ, ó fẹ́ máa fi wé àwọn tó ti ń yọ oṣù tí ẹnu tì, tó ti ń bú látọjọ́ ẹ̀ lẹ́hìn online. Ṣé o pé gbogbo ṣe ń bú gbogbo bú máa yẹn bí Abísọ́rò Sóyè Oṣòdì, ṣé o pé bó ṣe bọ́sìtà ni tó wá bú, ó bú àgbẹ̀dẹ tó jẹ́ ṣáàmánù, ṣé o pé bó ṣe bọ́sìtà ni tó wá bú máa yẹn. Ṣórí ti Sunday Igboho yìí, tó bá nífẹ̀ẹ́ ara ẹ àbọ̀lọ́rẹ́, tó bá nífẹ̀ẹ́ ara ẹ ṣẹ́nu ẹ fẹ́m, ṣé kí ni ṣẹ́nu ẹ fẹ́m. Sunday kọjá ẹni téèyàn lè wọnú sí lára. Tá a bá rẹ́rìn ká ní a rí erin, àjànàkú kọjá ọmọ orí nǹkan fìrí. Òun ni bàbá wa Sunday Igboho. Sunday Igboho ń ṣe ni à ń rí fín, kò ń ṣe ni à ń yọ ṣùtì ètè sí, kò dẹ̀ ṣe ni à ń pẹ̀gùn ẹ̀. Àkàndé èèyàn látọ̀dọ̀ Ọlọ́run ni, ẹni tọ́lọ́run dẹ̀ rán sí wa nílẹ̀ Nàìjíríà nìyẹn, tí gbogbo adé gbà fún, ọba gbà fún, ìjòyè gbà fún. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Àbọ̀lọ́rẹ́ ẹlẹ́nu fífẹ̀. Ó lò wà ní France, wo bó ṣe rí. Tí ìrìnàjò bá gbé òdẹ̀ wá sílé, wo bó ṣe rí. Ẹnu ẹ fífẹ̀, ẹnu ẹ fún èdè etí, bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ náà ló ṣe lágbàgà olórí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Òun sọ̀rọ̀ séèyàn títí wá. Jẹ́ kó rí pé o. Àbọ̀lọ́rẹ́ jẹ́ kó rí pé o. Má ṣerú ẹ̀ mọ́ o.
èmi ò lẹ́yìn kí n máa bú èmi dẹ̀ ṣépè fún ọ̀rọ̀ iṣẹ́ mi o ṣùgbọ́n má ṣerú ẹ̀ mọ́ ẹni tó bá ti bú Sunday Igboho ti ṣerú wa yìí ẹ̀yin ò láròjinlẹ̀ ní tẹ́ bá láròjinlẹ̀ ní ṣó yẹ kí kẹ́ máa bú ni ṣé ẹni ó tó sẹ́ni tẹ́ máa bú ni ẹni tó rí wa nínú ìṣòro tó dúró tì wá ṣé àìrówó náà Sunday Igboho ni ló fi jáde ni àbí àìríjẹ àbí àìrímu àbí àìrínà àìrílò ló jẹ́ kí Sunday Igboho jáde bá Sunday Igboho ṣá ṣí Sunday Igboho tiwantiwa Ọlọ́run ti kẹ́ bàbá Sunday bí kò tí mo máa ń rò pẹ̀lú ọmọkùnrin yẹn láyé nìyẹn tí mi ẹni tó bá sọ̀rọ̀ sí mi kì í gbà ìwé tẹ́ bá mọ̀ mí lórí ibi tí mo wà pé ẹ má sọ̀rọ̀ sí ọmọkùnrin yẹn Ọlọ́run dá orí jẹ orí mo ó jẹ àjẹyó àjẹṣẹ́kù ṣùgbọ́n wá wò ó pé òun ò lè máa yó kíyà máa jẹ àwọn ọmọ òun àwọn àbúrò òun àwọn ẹ̀gbọ́n òun kẹ́yìn Fúlàní dẹ̀ máa pa lọ́mọkùnrin fi jáde ìwọ àbọ̀lọ́ wá jáde ó wá ń bú bàbá Sunday Igboho ó wá fẹ́ kọrí MC Oluomo àti Sunday Igboho wá fẹ́ da orí wọn pọ̀ kọ́ máa jà èmi mo jẹ́rìí Oluomo òun náà gbọ́n kì í ṣe alábùkù bíi tiẹ̀ èmi ò lè bú máa yẹn because èmi máa ń ṣe kinní kan tó bá níyàn kan wọ́n ní èmi máa ń fẹ́ kí n gbọ́ lẹ́nu ẹni yẹn máa yóò tí ì jáde lọ́jọ́ kan kó bú Sunday Igboho rí ẹ má jẹ́ ká gbẹ ẹ̀ṣẹ̀ ìyẹn MC Oluomo yìí kò jáde lọ́jọ́ kan rí kó sọ̀rọ̀ kó tàbùkù bá Sunday Igboho bá Sunday Igboho kí ló dé kí ló ṣe èèyàn ọmọ Yorùbá tí ẹ̀kọ́ tí ẹ fẹ́ máa dá wàhálà lẹ̀ ẹ fẹ́ máa dá wàhálà lẹ̀ ẹ stop rédèrèdè ẹ stop rádaràda níbi tí ọ̀rọ̀ dé yìí gbogbo àti lajú àti mọbi tọ́rọ̀ ń lọ ìgbà kan ní gbogbo wa gọ̀ àmọ́ ní ìsìn ojú wa ti là ègún ní ojú ti rà ojú wa ti là á ti mọbi tá ń lọ torí ìyà tó jẹ wá ti tó ìyà tó jẹ àwọn ọmọ Yorùbá lókè òkun ó ti tó jẹ́ àwọn pípì náà àwọn fẹ́ wá ní àwọn fẹ́ wá dá lé iṣẹ́ lẹ̀ tá a bá gba Odùduwà gbogbo á wálé wọ́n wá ṣiṣẹ́ àwa tá a wà ń bẹ̀ gan ni wàá dùn má ta aṣọ àlà tí ẹni ẹlẹ́ni wò tó yá dúró yẹn Olúọmọ tó dúró jẹ́jẹ́jẹ́ tó dá ń ṣe nǹkan ìwọ́rẹ́wẹ̀rẹ̀ tó bá tẹ̀ ń sọ òun lè máa sọ lẹ́yìn kó máa halẹ̀ ṣùgbọ́n òun náà gbọ́n ó mọ̀ pé ìjà tẹ́ni ìjà yìí kì í ṣe ìjà titi ẹnìkan ìjà gbogbo wa ni ìwọ wá ń sọ pé kí wọ́n máa bàjà tí wọ́n bá bi dá kó wá sí Òṣòdì ṣé MC ló ń rán ẹ pé kó lọ sọ bẹ́ẹ̀ fún bàbá Sunday Igboho ni ìwọ ọmọkùnrin yìí ìwọ àbọ̀lọ́rẹ́ ó jókòó ara ẹ sílùú tó wà ó jókòó ara ẹ kó má fa ara ẹ fa wàhálà lórí ara ẹ torí ẹ lúùlù tó bá rọ òjò ní orí ara ẹ ló máa rọ lé o bọ́ nǹkan tẹ̀mí mọ̀ ni pé ṣẹ́nu ẹ fẹ́ lẹ́yìn eléyìí ṣé wọn náà rí ẹni tó bá ní èrò lẹ́yìn wàá mọ̀ ẹni tó bá ní èèyàn bàbá Sunday Igboho ó ní èèyàn lẹ́yìn ó tún ní èrò lẹ́yìn àwọn èèyàn fi tinútinú tọkàntọkàn tẹ̀lé ọmọkùnrin ni wọ́n ṣàbòsí fún ibi tẹ́ ti máa mọ̀ pé ẹni tó lọ yàn ó yàtọ̀ sẹ́ni tó yan ara ẹ̀ ẹ lè wá máa fi ẹnu wá máa bàjẹ́ tí wọ́n fẹ́ máa fẹ́ ẹnu máa já ráǹkì aṣíwájú títí wa nílẹ̀ Yorùbá àgbà fún gidi ni káà máa wò yìí lẹ́nu àná tó sọ̀rọ̀ yẹn ní ìsìn ó mọ nǹkan tó ju ẹ̀rí tó ẹ̀ pé wá fi nọ́mbà ẹ̀ lẹ̀ ni àwọn èèyàn wọ́n á ti fẹ́ pa ẹ́ ṣé bó ti wá bú àwọn èèyàn bíbá ẹ rí ṣé ogun tó ń gbé tiẹ̀ yìí ṣé wọ́n gbé tiẹ̀ ṣó ara ẹ àbọ̀lọ́rẹ́ lọ jókòó ara ẹ kì í ṣe ìwọ kò tí ì kàn ẹ́ rárá kì í ṣe irú ẹ̀ náà ń sọ abátẹ̀ ń sọ̀rọ̀ ẹran tó níwo lórí nígbà tí ìgbín ẹ̀ wá ń yọjú ìwọ sí Chief Sunday Igboho ó rí mọ̀ pé igi imú jìnnà sórí ni àbọ̀lọ́rẹ́ igi imú jìnnà sórí má ṣe báyẹn mọ́ kò dáa tí ẹ máa rántí pé Yorùbá náà níwọ náà kí ló dé tó fi ń ṣe báyẹn stop ẹ má fàbòsí ṣe ẹ má lẹ́ẹ̀bí tá a dé ìyàbòsí òsì lọ́rọ̀ Yorùbá nation o gbogbo àwọn tó ń jọ ìyìn Yorùbá nation tẹ́tẹ́ wọ́n ti jọ ẹ̀rí gbogbo àwọn rálì tó ń ṣe ni àwọn yarúgbó gan jáde tán wọ́n jáde kanlẹ̀ tó rán fẹ́ bọ́ ní oko ẹrú ìyà yìí ti pọ̀ jù nílẹ̀ Yorùbá ẹrú ni wá láti ilẹ̀ láti tán ti gba òmìnira ẹrú là ń ṣe adé wá sọ pé àṣẹ ẹrú mọ́ kí ló wá dé
èèyàn fi wá ṣe rálì tí ò dọ́dọ̀ ẹ̀ tí wọ́n bu yín, kí ló wá dé pé wọ́n ṣe lẹ́kìtì wọ́n ṣe gbogbo ilẹ̀ Yorùbá, kò sí wàhálà. Ẹ má jẹ́ kí tiwa yọyẹ, ẹ má jẹ́ kí ti Èkó yọyẹ, ẹ fọn pípù ilẹ̀. Mo bẹ̀ yín gbogbo ẹ̀ tẹ́ bá ní ọjọ́ rálì ẹ̀ sínú pé ẹ fẹ́ jà, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi lè Odùduwà, mo fi bẹ̀ yín, ẹ lọ ṣe sùúrù. Ẹ lọ tá bá gba Yorùbá náà kó kú sí gbogbo àná àlè búra wa já máa jọ wà pọ̀, ọmọ ìyá ni wà, àti bí Yorùbá ni gbogbo wa, ọmọ ìyá ni wà. Ẹ jẹ́ ká ṣe wa lọ́kan. MC Oluomo ni o, gbogbo àwọn tó ń dárúkọ ni o, oníṣègùn gbogbo ṣe à ń dárúkọ gbogbo wọn, àti bàbá wa Gani Adams, gbogbo wa a lè kúrò fúnra wa, gbogbo alájọ nílẹ̀ Yorùbá. Mo fọlọ́run bẹ̀ yín o, ẹ má jẹ́ kí wọ́n fi kọ́mọ̀ tó pọ́n máa bára gbé kán fi ilẹ̀ Yorùbá. Àwọn ipò yìí fẹ́ dá ogun lẹ̀, tí wọ́n bá dẹ̀ wá sí Èkó tẹ́ bá lọ bá wọn jà tógun bá bẹ̀rẹ̀, wọ́n ṣe bí ara wọn náà bá jà bẹ́ẹ̀, àwọn ló fẹ́ gàjà yẹn. Ẹ jẹ́ kí ọmọ tọwọ́ oníkọlà ọwọ́ kìíní kan kú. Ẹ má jẹ́ kán fi àbòsí kán fi dà wá pọ̀ pé ká máa bára wa jà kó wá di pé wọ́n máa gba ìjà yẹn lọ́wọ́ yín. ẹ̀yin gan ẹ máa wò pé kí lè ṣe lè fún. Àsìkò táwa yìí àsìkò ẹlẹgẹ́ ni. Yorùbá nation tá ń pariwo ẹlẹgẹ́ gidi ni. Nǹkan ẹlẹgẹ́ dẹ̀ nìyẹn máa ń fi ọgbọ́n tó ni o. Olúọmọ, mo sọ fún yín, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ má jẹ́ kí wọ́n jà ní ọjọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Èèyàn yìí ní gbogbo àwọn tó ṣe ṣàtìkù sẹ́ni tó sọ̀rọ̀ sí, àwọn tó sọ̀rọ̀ sí ní òpọ̀, gbogbo ọ̀nà sọ pé èèyàn gidi ní ẹ̀ẹ̀ran torí ìwà tí yàn bá torí ọjọ́ èní wọ́n ṣe ní kí yàn máa hùwà. Ẹ lè ní àwọn nǹkan mìíràn tẹ́yìn náà ṣe, ṣùgbọ́n àwọn èèyàn tó ní nífẹ̀ẹ́ Olúọmọ yìí ṣì pọ̀. Gbogbo ọ̀nà sọ pé lára ọmọ ìdáṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́ ni. Ẹ bá gba ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ pé kán ṣe sùúrù, ẹ má jẹ́ kíjà ṣẹlẹ̀. Wọ́n tó bá ṣe Yorùbá nation, ẹ ṣe sùúrù, mo fọ Ọlọ́run bẹ̀ yín. Gbogbo aláàlájọ máa délẹ̀ lérí. A lè gbá nísìn, gbogbo alájọ máa wà, àjọ máa jọ gbádùn ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àtọ́nímọ́tò àtẹ́ntò onímọ́tò gbogbo alájọ máa wà ni. Àjọ máa gbádùn lórí ilẹ̀ Ọlọ́run àtọ́lọ́run fi jogún fún wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi tó wá lọ sọ́dọ̀ ìyá kan tí wọ́n ń pè ní ìyá Cassette ní online. Màmá, kí ló dé tí ẹ dàgbà tí ẹ lè tú nǹkan ṣe láyé yín? Ẹ wá ń pàṣẹ. Sunday Igboho, bàbá Sunday Igboho, ẹ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kí kọ́ máa sọ̀rọ̀ mọ́. Màmá ẹ lọ jókòó ara yín. Màmá Cassette, ṣé ẹ máa ní ẹ̀gbọ́rọ̀ ẹ̀ ní mọ̀ pé àbọ̀lọ́ra Legacy ló kọ́kọ́ jáde tó sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá? Ṣé ẹ̀gbọ́ Cassette yẹn ni màmá? Màmá, kí ló dé tẹ́ láìkì àbòsí báyìí? Kí ló dé tí àbòsí kún ọwọ́ yín? Mi ètí ìdí ọjọ́ tẹ́ sọ̀rọ̀ òótọ́, ẹ̀yin dẹ̀ lẹ́ tún sún mọ́ sàárè yìí. Bẹ́ẹ̀ ni ọjọ́ ìgbà tí ọ̀rọ̀ Liz àtìyàwó ẹ̀ ṣẹlẹ̀, tó bá pẹ́ ẹjọ́ ìyá gidi ni, ṣé ló yẹ kẹ́ ẹ bá àwọn méjèèjì kẹ́ ẹ bá wọn parí ẹ̀? Pọ̀ jẹ́ni tó lè parí ìjà fún àwọn èèyàn tó bá ń jà online. Ṣùgbọ́n ẹ̀yin bá ti wá rólówó, àwọn olówó lẹ máa fara nù. Èmi ò dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn ni kò yé mi. Ìjà nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ tún wá ń bú Sunday Igboho, ẹ tún wá ń bú àwọn tó ń sọ̀rọ̀ lórí sọ. Ta ló máa bú bàbá ẹ̀ tí ò ní jáde sọ̀rọ̀? Bàbá tí wá ní ọ̀gbẹ́ni Sunday Igboho jẹ́ èèyàn tí wá ní èèyàn tí ò fẹ́ kí akúkú òjijì ni, tí ò fẹ́ kébi pa wá dọjọ́ alẹ́. Ẹ̀yin wá jáde ẹ wá tún sọ̀pọ̀tì àwọn MC. Lóòótọ́ ṣe Olúọmọ ò ṣe nǹkan kan, ṣùgbọ́n bọ̀bọ́ tó sọ̀rọ̀ yẹ tún sọ̀pọ̀tì ẹ̀ bàbá oníkẹ́sẹ̀tì. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Lẹ́yìn tó yẹ kẹ́ ẹ jáde lọ́rọ̀ tẹ́mi sọ ló yẹ kẹ́ ẹ máa sọ. Kẹ́ ẹ ní Sunday Igboho, ṣe Sunday Igboho, ẹ má bínú o. Ọmọ tó sọ̀rọ̀ yìí ó kò tiẹ̀ ọ̀rọ̀ yẹn wá bẹ́ẹ̀ ni o. Mo fọlọ́run bẹ̀ yẹn, ẹ fi ọwọ́ wọ́nú o. Kó tún níyà bàbá MC Oluomo, bóyá ọmọ ló máa pè ní o, bóyá àbúrò ló máa pè ní o. MC Oluomo ò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, ẹ má jà o. Irú nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu màmá yìí ó ti lọ bí màmá over 70. Màmá ti ju 70 lọ, ìyá inú Cassette. Ẹ kéde ẹ máa fẹ́ fún fo èèyàn mélòó ló wà lọ́wọ́ online tó pariwo bíi títí màmá oníkẹ́sẹ̀tì. Ó ti ń di lemọ́lemọ́ yín. Ẹ má da nǹkan rú ni, kò dẹ̀ da kí àgbàlagbà máa da nǹkan rú. Kò tọ́ sí yín, àgbàlagbà ni yín, ẹ má da àárín àwọn ọmọ Yorùbá rú. Àti Olúọmọ àti ṣí Sunday Igboho àti bọ̀bọ́ àbọ̀lọ́rẹ́ tó sọ̀rọ̀ gan àti gbogbo ọmọ ìyá kan náà ni wà. A lè sá fúnra wa.
ìjà ò lè ṣe kó má wáyé, a máa parí ẹ̀ náà ni. Kì í ṣe pé ẹ̀yin á máa bú àwọn kan fún kan, ẹ̀dẹ̀ pera yín lágbàlagbà. Àgbà yín ò tó lé o màmá, mo sọ́rí gan, àgbà yín kò tó lé. Ẹ̀dẹ̀ kì í ṣe èèyàn tó fi ń yangàn rárá láwùjọ. Kí ló dé gbogbo ìgbà ẹ bọ́ sí ìgbà tí lady náà ní tí Fọláyẹn bẹ́ẹ̀ ṣe bọ́ síta ni ẹ lè yanjú bí ìrírí tí màmá yìí ti yanjú ọ̀rọ̀ rí. Ọ̀rọ̀ tí ó yẹ kẹ́ pé ẹ bá kọ́ máa sọ̀rọ̀ yín kọ́ ni tí màmá Onikaseti bá sọ̀rọ̀ ẹ rí pé ọ̀rọ̀ yẹn máa níyànjú o. Àmọ́ tẹ́ bá dá sí ẹ máa da gbogbo ẹ̀rú ni. Èèyàn àgbàlagbà ń hùwà báyẹn màmá Onikaseti. Ẹ lọ kọ́ bọ́n ṣe yanjú nǹkan. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń parí ìjà. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ sí ẹ wá tó máa sọ̀rọ̀ sósì tó ẹ̀ dẹ̀ máa níyànjú. Àbílẹ̀ ayé náà kọ́. Ẹlẹ́ni tó ń fi ẹ̀mí ẹ̀jà tí ò rò pé òun àbímọ síbì kan tí ò rò pé ilé láìpẹ́tẹ́ máa ní mo kọ́ yìí o. Pé káwọn pípì má tẹ̀ wá pa mí tó dẹ̀ fi ẹ̀mí ẹ̀ tó fi ń jà fún wa. Èyí wá lẹ́nu ẹ tún ní àyà ẹni kan Sunday kó jáde kó lọ máa bá àwọn wọn ṣe ìgbà tí Àbọ̀lọ́rẹ́ sọ̀rọ̀ ṣe sọ pé káwọn Olúọmọ kan bá Àbọ̀lọ́rẹ́ sọ̀rọ̀ kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Èmi tẹ̀ mọ̀ pé yìí ò tẹ̀ ní jáde mọ́. Òun gan náà nǹkan ó sọ̀rọ̀ lánàá ẹ wo àwọn tó jáde. Bàbá Sunday Igboho ní láti dáhùn náà. Láíláí kò sẹ́ni tó bàbá Sunday Igboho Àbọ̀lọ́rẹ́ ó wẹ́ sí kò lè jáde. Ṣùgbọ́n ẹ̀yin màmá tó yẹ kẹ́ máa bá a yanjú ọ̀rọ̀ lọ́ọ̀nláì ẹ̀ ń gbọ́lẹ̀ wá jẹ́ ọ̀dádá. Màmá Onikaseti ọ̀dádá ni yín. Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀ màmá ẹ lọ kọ́ bọ́ ṣe parí ìjà láàrin èèyàn méjì. Ìgbòho ń lọ bí òréré. Ayé yìí ò dẹ̀ lọ bí ọ̀pá ìbọn bó ṣe wà ìwọ tá à ń sọ yìí nìsín. Tó bá yẹ ẹ ti rí Sunday Igboho gan wọn àti MC Oluomo gan wọn jà. Wọn kò tẹ̀lé má jẹ́ pé bóyá nǹkan kò pa wọn jà. Tó bá dé àtàgbà kìíní gbogbo àti MCO àti Koko Zaria gbogbo àjọ máa gbé gẹ́gẹ́ bí ọmọ ìyá ni. Kò sáà lè tira wá síbì kan. Gbogbo aládé máa jọ ṣoríire èèyàn kò ní kú nínú gbogbo wọn àti Sunday Igboho àti MCO àti Koko Zaria àti Sego gbogbo wa lájọ máa lọlẹ̀ pẹ́. Ìgbà tí yóò báyà bá máa dé bá àjọ máa gbádùn ẹ̀ ni. Màmá ẹ lọ kọ́ bọ́n ṣe ń yanjú ìjà. Ẹ má jẹ oyè rúsúdá. Ẹ má jẹ oyè à ń dákún nǹkan kò dáa. Ẹ̀yin tèmi kò ní jù báyìí lọ ní èlì o. Ẹ lọ bá mi subscribe sí Kembi Show. Kẹ́dẹ̀ bá mi ra àgbo. Clear agent ní iṣẹ́ tèmi. Ẹ mú iṣẹ́ wá, ẹ mú tírọ́ọ̀kì wá, ẹ mú kọ̀ǹtínà wá, ẹ mú káà wá. Màá bá yín clear. Gbogbo àwọn tèmi tí ń bá tẹ̀ lọ́wọ́ lórí ètò yìí. Gbogbo ọ̀nà gbádùn iṣẹ́ mi ò ń fi iṣẹ́ èèyàn jáfara pápápá iṣẹ́ ti jáde. Torí èmi ò ń fi iṣẹ́ èèyàn ṣeré ní gbogbo àwọn tó fún mi níṣẹ́. Wọ́n nífẹ̀ẹ́ mo lẹ́ni tí mo bá iṣẹ́ more than 15 years. Tẹ́pà kò kúrò lọ́wọ́ mi nítorí iṣẹ́ mi èmi mo máa ṣiṣẹ́ pẹ̀lú òótọ́ ni. So ẹ̀yin náà ẹ múṣẹ́ tí ń wà. Ẹ múṣẹ́ tí ń wá lágbára Ọlọ́run ògo wa máa búyọ. Gbogbo ẹ̀ tẹ́ wà lájò yẹn ẹ̀ ní gbé sájò. Àtàdé wà ń lé náà ẹ máa dé wá bá aláyà tàlàfíà. Gbogbo ẹ̀ tẹ́lẹ̀ rajà lọ́wọ́ mi lágbára Ọlọ́run máa bá yín lára mu. Kò ní jù báyìí lọ lénìí. Ẹ ṣé mo dúpẹ́. Ó dàárọ̀.